ẹtì mọ̀ wípé àwọn àwàdà kẹríkẹrí wọlé ẹ máa bá wa ká lọ. Nàbíẹ́kọ́n gẹ́gẹ́ bí ìpàdé tá a wá ṣe lénìí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Nàbíẹ́kọ́n àárín ẹ̀sìn bí ìwọ bá wa pè lórí aago rẹ ń bẹ̀ o. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sọ́tọ̀ sí? Kò yóò kọlu MCU. Títí kò lè fẹ́ ṣẹlẹ̀ sọ́tọ̀ wá. Jẹ̀jẹ̀ káwò láàrin wa nù. Àtẹ̀mí lọ. Jẹ̀jọ tó fúlù. Láàrin wa nù ta ló máa gbọ́ ọkú. Irú àwọn ẹjọ́ wo lélẹ́ ìbàdí? Jẹ̀jọ kí ló ṣẹlẹ̀ bá wọn? Kí ló dé? Wo kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Àfiwé lọ́kọ̀ lọ sákàrà. Àfi Ẹ̀kọ́ òyìnbó ló wá. Ẹ máa ọbẹ̀ ṣe irun inú bí ẹ̀fọ́. Tó bá jẹ́ mi náà máa kọ́kọ́ kúnnú yín kọ́. Èyí máa ṣe ọlọ́run ni. Èmi tàn án ilé ẹ̀wí. Ọlọ́run nìkan ló mẹ́ tó máa dọ̀la o. Kí lọ kúrò yín sọ báyìí tó lè lọ. Ọ̀rọ̀ ìpàlàpàlà ni. Ẹ̀wẹ̀ ẹja máa bá mi ṣe bọ̀. Oh,
Number one,